láti máa gbé wá fún ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn odi níbi gbogbo káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sókè o lórí ọ̀rọ̀ tí à ń sọ yìí, tá a dákẹ́ lórí ẹ̀ yìí. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sókè, kálukú wọn náà ti ń sọ̀rọ̀ sókè, náà la ṣe ń kíra wa pé a kú oríire, a kú ìdùnnú, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà báyìí tèmi bá ti rí nǹkan ayọ̀ báyìí náà ni mo máa ń sọ fún èèyàn wa pé oríire ńlá gbáà ló jẹ́, torí pé ọ̀rọ̀ yìí tá à ń sọ tá a dákẹ́ náà ni gbogbo èèyàn ti ń sọ báyìí o, tí wọn ò sì mẹ́nu kúrò lórí ẹ̀. Òun náà ni mo sì ń sọ fún èèyàn wa wípé ẹ tó wá gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ káàkiri báyìí o, kẹ́ wá gbọ́, torí wípé ọ̀rọ̀ yìí náà ni kálukú àwọn èèyàn ti ń sọ káàkiri báyìí tó dẹ̀ ní agbára pé ẹ conduct referendum, ẹ jẹ́ kí kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ ṣe referendum. Ọ̀rọ̀ yìí náà ni mo ní kẹ́yìn èèyàn wa tó wá gbọ́ o, torí wípé kì í ṣe pé Yorùbá nìkan ló ń pariwo mọ́, kì í ṣe pé Ìgbò nìkan ló ń pariwo mọ́, gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta náà ló ti sú, ó ti sú wa, torí àjọṣepọ̀ wa yìí ò mú nǹkan gidi jáde. Ìdí náà nìyẹn tí kálukú wa sì gbọ́dọ̀ mọ̀ wípé ó yẹ ká máa lọ náà ni ọ̀rọ̀ tí everybody ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó dẹ̀ gbọ́dọ̀ mú lò ní kíákíákíá láti lè save life ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó wà ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó wà nínú Nàìjíríà. Òun náà mo ní kẹ́yìn èèyàn wa kẹ́ wá gbọ́ o. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ, ẹ jẹ́ farabalẹ̀ bá aláìkẹ́ bá ṣe à. A non-partisan group of eminent Nigerians, some call us leaders of thought, who are committed to the unity of our country and good governance of our country under a legitimate people's democratic constitution. So we came to convey this view that Nigeria needs a national referendum. But Nigeria, we affirmed to Mr. President, is a pluralistic country. And you know that pluralistic countries exist all over the world. Those of them that addressed their pluralism by having true federal constitutions have survived. Example is India and Canada. But those pluralistic countries that failed to address their basic challenge of pluralism through federal constitution have ended up disintegrating. Examples of that are Yugoslavia and Czechoslovakia, and here in Africa, Sudan. These countries existed, in the case of Yugoslavia and Czechoslovakia, for about 100 years as one country, but they eventually disintegrated because they could not manage their pluralism through truly federal constitution. And we put some proposals to Mr. President. And we urged him to send a president's executive bill to the National Assembly, a bill that will call for two essential measures. One, the convening of a National Constituent Assembly to be mandated to produce a new draft constitution. And we suggested that such National Constituent Assembly should consist of individuals elected by the people
on non-party basis. Say, for example, 3 individuals per state, per each of the 36 states, and 1 from the Federal Capital Territory. And they should be mandated to produce a new draft constitution. And we also suggested that in the bill, the National Assembly should be asked to legislate for a national referendum. A national referendum. But we concluded by saying that the draft constitution to emerge from the Constituent Assembly should be subjected to the national referendum in order to give the peoples of Nigeria a chance to determine their new constitution. We also talked about the current crisis of protests throughout the country. And we suggested, advised the president that in our view, the government at the federal and state levels should dialogue with the leaders of the protests. The government should take the initiative in dialoguing with the leaders of the protests. And secondly, we advised that the law enforcement agencies, namely the police and the army, should avoid using lethal weapons in the management of the protests, so that we do not have casualties, people killed because the law and order enforcement agencies are managing the protests. So these were the points that we put to Mr. President. With the challenges facing this country, the challenge of national unity, the challenge of insecurity, the challenge of poverty and hunger, I do not believe that the cost of setting up a constituent assembly with the mandate to produce a constitution, because all these challenges that we are currently facing are symptoms of the inappropriateness of the constitution that we have at present, the inappropriateness of the governance system we have at present. And I'm sure that when a national constituent assembly looks at all these and looks at all the recommendations of past efforts to call national conference and produce a draft constitution that would make it easier for this. You also asked whether the president responded. We presented our views to Mr. President, and he will consider our views with his government. In my personal view, the new constitution can be realized within, say, 9 months, 6 to 9 months, if the bill is passed and the National Assembly passes the bills and the Constituent Assembly is convened and they deliberate. We can accomplish that within 9 months. As to the difference between the expected new constitution and what we have now, what we have now does not make
for effective internal security measures. It does not make for rapid economic development. It does not make for satisfactory social development, say in education and health and so on. The countries that have written constitution, they have generally gone through the process of a national referendum. Because it is a national referendum, the view of the citizens of the country, that confer legitimacy to a written constitution. And there are examples of countries with constitutions that found it necessary for referendum to change and have a new constitution that went through the process, a referendum. And that is why the referendum is necessary. Thank you all, ladies and gentlemen. Ẹ káàbọ̀ sórí ètò lónìí torí wípé ẹ ti mọ̀ pé tá a bá ti rí nǹkan tán tó jẹ́ nǹkan ayọ̀ báyìí náà làwa máa ń gbé wá sórí ètò. Akọkùnrin akọbìnrin akọmọdé akágbàlagbà lónìí tẹ̀ ń darapọ̀ mọ́ ètò yìí ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Torí wípé ní ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ yìí ni ọ̀rọ̀ tẹ́ gbọ́ tán yìí. Bàbá tó dẹ̀ sọ̀rọ̀ yìí náà ni Emeka Anyaoku. Ó ní bàbá tó sọ̀rọ̀ yìí àwọn yẹn náà ń pè ní the patriots àwọn yẹn náà lọ bá Ààrẹ àná nílé Ọbásanjọ́ pé bàbá ọ̀rọ̀ ti dójú ẹ̀ o ọ̀rọ̀ ti dójú ẹ̀. Nínú gbogbo àbọ̀ àlọ àti àbọ̀ wọn méjì tí wọ́n lọ káàkiri wọ́n rí wípé wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé referendum náà sì ni final option wípé orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ conduct referendum ní láìpẹ́ kí kálukú kó lè determine bóyá àwọn sì fẹ́ dúró ní Nàìjíríà àbí àwọn ò dúró ní Nàìjíríà mọ́. Bàbá yìí wá sọ̀rọ̀ bàbá yìí ní wípé kì í ṣe pé bóyá èrò táwọn ń gbà tàbí gbogbo èrò ọkàn wọn ni wípé ẹ má bínú gbogbo èrò ọkàn wọn ni wípé kí Nàìjíríà kó pín o. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tí àwọn ń sọ ni wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kò fi ààyè kí Nàìjíríà kó sì wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè mọ́ wípé ìdí táwọn ṣe sọ náà nìyẹn pé kí wọ́n conduct referendum kan yan representative láti 36 states of the federation plus FCT pé kẹ́lẹ̀ kan kó wá láti FCT kí gbogbo wọn dẹ̀ wá sí Àbújá kí wọ́n fẹnu kò pé òkè o nǹkan báyìí la fẹ́ lórí ọ̀rọ̀ referendum ṣé a fẹ́ dúró ni àbí a fẹ́ máa lọ. Wọ́n ní ṣùgbọ́n nínú gbogbo àwọn ìmọ̀ràn táwọn ti gbà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà ó ní wípé ó dàbí pé ẹ̀kọ́ ò sojú mímu mọ́ kí wọ́n conduct referendum kí kálukú kó sì máa bá tiẹ̀ lọ pé ó ní. Oníròyìn kan wá bí wọ́n léèrè wípé òkè o ṣé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ṣé ẹ ti fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni àbí ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ. Wọ́n ní ọ̀rọ̀ táwọn ń sọ yìí pé lẹ́la àwọn náà tó ń gbé fún àwọn oníròyìn báyìí àwọn ti nà án bẹ́ẹ̀ àwọn sì ti gbé fún ààrẹ Tinubu tó dẹ̀ gbọdọ̀ ṣiṣẹ́ lé lórí tí wọ́n bá fẹ́ kí Nàìjíríà kó sì wà bákan náà pé ká sì wà ní odidi ṣùgbọ́n láì ṣiṣẹ́ lé lórí kò sí ìgbà tí mọ́kù ò ní kú o pé bí wọn ò kọ́ńdọ́tì referendum yìí ní ìrọ̀rùn by fire by force each tribe or each ethnic region wọ́n sì máa padà conduct referendum yìí tí kálukú á sì máa bá tiẹ̀ lọ. Ó ní gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí ti ń sọ adémọ̀ pé nǹkan náà tá a ti máa ń sọ náà látẹ̀yìn náà wà nìyẹn because ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà míì tẹ́lẹ̀ náà tá a máa ń sọ wípé kíní burúkú tó fi so wá papọ̀ yìí tá à ń pè ní constitution yìí òun náà ló sì ń dá wàhálà sílẹ̀ òun ló ń dá ọ̀pọ̀lọpọ̀ wàhálà sílẹ̀ òun ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tá a ní lórílẹ̀‐èdè yìí torí pé àbá ti ẹ káàbọ̀ torí kò bá ti sí problem tí constitution wa bá wà òkè ni torí constitution ló máa jẹ́ kí each region mọ̀ wípé ẹ ṣe nǹkan báyìí ẹ ṣe nǹkan báyìí ẹ ṣe nǹkan báyìí àti wípé náà ní tó so wá papọ̀ láti bẹ̀rẹ̀ ni wípé
kí kálukú kó máa pawó ní àgbègbè títí ẹ̀ ṣe ò Bàṣírù àyàn ẹ̀ ṣe Yorùbá nation la fẹ́ kí kálukú kó máa pawó àgbègbè títí ẹ̀ tó bá dẹ̀ ti ń pa á kí a máa mú díẹ̀ lọ sí òkè kí a máa fi yòókù develop àdúgbò wa kó bó ṣe yẹ kó rí nìyẹn ìyẹn gangan là ń pè ní Federal Republic of Nigeria pé ṣùgbọ́n ní ìsìn o ọ̀rọ̀ ti wá kúrò ní bó ṣe wà tẹ́lẹ̀ pé ìdí nìyẹn tí a ṣe ń ní ìṣòro pé kò dé wá sí ọ̀nà míì mọ́ ju wípé kí wọ́n ṣe referendum kí kálukú dẹ̀ ṣe kíni bóyá wọ́n fẹ́ dúró ni ṣùgbọ́n eléyìí tó hàn náà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wípé ṣé ẹ̀wọ̀ ọmọ Yorùbá nìsín eléyìí tó hàn sí wa náà ni wípé aṣáàfẹ́ lọ náà ni bí ó bá wù wọ́n kán conduct referendum bó bá wù wọ́n kán bá conduct referendum gbogbo ọmọ Yorùbá ló ti ń determine òun náà ni awareness yìí ṣe lọ lọ́wọ́lọ́wọ́ pé a ti ṣetán láti ṣe kíni láti sọ wípé ó dìgbò ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà tí ò kí ẹ̀ nípa ọmọ bíbí ìlú ẹ̀ ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà fi sọ̀rọ̀ sókè báyìí ẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà dẹ̀ ti ṣe sọ̀rọ̀ yìí ó fi hàn pé ó ti sú kálukú náà nìyẹn bàbá yìí wá ṣáìtì àwọn ẹ̀sáàpù kan pé kán wo India àti Bangladesh àbí wọ́n sọ̀rọ̀ nípa Yugoslavia àti Slovakia àbí wọ́n sọ̀rọ̀ wípé ìgbà tí kálukú wọn náà wà wípé tí kálukú náà dẹ̀ wá rí i pé ìbáṣepọ̀ wa yóò pè kákú wà ní orílẹ̀-èdè kí kálukú dá wà kájọ wa máa ṣe business ó máa pè wa ilé ètò yẹ kí Nàìjíríà náà wá gbégbèsè nìyẹn pé ní káwúsá náà ta nǹkan o wọn ò dẹ̀ ní kí Ìgbò kó má wàá ta nǹkan nílẹ̀ Yorùbá wọn ò dẹ̀ ní kí Yorùbá náà kó má wàá máa ṣiṣẹ́ ní ọ̀dọ̀ àwọn Ìgbò ṣùgbọ́n nǹkan kan ni wípé ẹ jẹ́ kí kálukú mọ báńdìrì rẹ̀ kó mọ ibi tóun dé dúró tí kálukú bá mọ báńdìrì á mọ̀ pé òkè ó yá ẹ jẹ́ kí kálukú wa máa tẹ bá fẹ́ lọ sí ẹ mọ̀ pé wá ṣe bísínẹ́sì ni àwọn tí bí inú mọ̀ káwọn wá ṣe bísínẹ́sì so kò ní máa sí ìjà kò dẹ̀ ní sí gbọ́n mi sí omi òtó ìyẹn náà ní gbogbo àtótó ni tí bàbá yẹn ń ṣe o gbogbo àtótó tí bàbá yẹn ń ṣe ẹ wọ́n gbọ́ o kẹ gbọ́ nǹkan tí a ti gbé wá náà tẹ́lẹ̀ torí lórí ọ̀rọ̀ kan ṣoṣo yìí náà ni tí bàbá yẹn ń sọ ńgbà yẹn tí bàbá yẹn náà dẹ̀ tẹnu mọ́ pé kíní yìí bá a ṣe ń ṣe yìí kò lè jẹ́ ká nítumọ̀ ẹ gbọ́ kẹ gbọ́ nǹkan tí bàbá yẹn náà tí bàbá yẹn sọ ní ọjọ́ yẹn lọ́hùn. We don't have never give us peace. This constitution can never give us unity. òun náà ni bàbá yẹn sì yẹn bá And ṣáàṣì yẹn. unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? ẹ jọ̀ọ́ pé ẹ máa farabalẹ̀ mọ́ pọ̀pọ̀lọpọ̀ wa ti gbọ́ orí ṣùgbọ́n àwọn key point ọ̀rọ̀ kan wà ní ọ̀rọ̀ tí bàbá yẹn sọ òun náà ni mo ṣe tún gbé wá pé kẹ́ ẹ tún gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa kẹ́ ẹ gbọ́ dáadáa. This constitution has 68 items. 68 kẹ́ ẹ gbọ́. on the exclusive list. This constitution has only 12 on the concurrent list. And those 12 are written so nebulously, so fraudulently, that you know that the intention is to even undermine those concurrent lists. kẹ́ ẹ gbọ́. That is kẹ́ ẹ why gbọ́ kẹ́tí bàbá yẹn sọ. those who want unity and peace in Nigeria must first remember that the name of our republic is not just Nigeria. it cannot work ẹ ṣe. The formal name of this republic is Federal Republic of of Nigeria. Nigeria. Unfortunately, we don't run a federalist system in Nigeria. Otherwise, what is so unique about all those things that are in the exclusive list? We used to have a parliamentary system. And then we wanted unity, we wanted peace, and we progress. wanted progress, and we therefore said we are going to go with a presidential system. Honestly, there are many presidential systems in the world that have peace and progress. I can't quarrel with that. But we must put in place the same safeguards that presidential system across the world put in place so that you can have what it needs to run the society. In this chamber,
We try to federalize the police system in this chamber. We failed. We failed because we didn't summon the courage, the wisdom, the tenacity of purpose, and the vision, and the understanding of what is making nations across the world to work. Work, to progress. A man from Otuko was the DPO in my local government when I was chairman. The man did not speak Igbo in the Igbo local government. The man did not speak Yoruba in the Yoruba local government. Every crime is local. And the solution to every crime is local. The earlier that senators in Nigeria summoned the courage to say, we should not continue to deceive ourselves. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. Ẹgbẹ́ nǹkan náà tí bàbá yẹn sọ náà mo tún ṣe ní kí n sáré rán wa létí ká lè mọ̀ pé lórí ọ̀rọ̀ kan ṣoṣo yìí náà dẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tọ́rọ̀ kàn gan ṣé wọ́n ṣe tán ní bàbá yẹn sọ pé àwọn táwọn wà ní áùsì àwọn ló yẹ káwọn mójútó bí ọ̀rọ̀ constitution yóò ṣe máa mú àlàáfíà wá. Ṣùgbọ́n nígbà tí gbogbo ọ̀rọ̀ wá ṣe tàbí ká sọ pé wọ́n sùn wọ́n kọrí síbì kan náà pé wọn ò wá bí àlàáfíà ó ṣe jọba. Ìdí nìyẹn tí fídíò tẹ kọ́kọ́ gbọ́ lákòókò yẹn ṣe ń pè fún wípé kí ààrẹ fúnra lára rẹ̀ kí ààrẹ fúnra lára rẹ̀ ṣe kí ni kó pe gbogbo àwọn èèyàn at least mẹ́ta ní each state kó pè wọ́n sí Àbújá kí wọ́n mú ẹyọ kan láti Àbújá kó represent Àbújá kí wọ́n wá ṣe ìpàdé wípé ṣé ẹ sì fẹ́ wà ní àbí kí kálukú kó máa bá tiẹ̀ lọ. So ìyẹn yóò wá jẹ́ kí kálukú mọ̀ nígbà tí àwọn tá a ní tó wá pé ẹ̀ṣẹ́ ò mò ń rí kọ́mẹ́ǹtì yín tó wá pé àwọn tá a ní wọ́n ó dàbí figure head pé wọn ò fẹ́ wúlò fún wa mọ́ àwa aláwọ̀ mọ̀ pé òkè ó ti tó àkókò báyìí o ẹ jẹ́ ká kúkú yan àwọn aṣojú tọ́tọ̀ àwọn tá a láàdìbò yàn bá rẹ́dì láti ṣojú wa pé kí wọ́n sọ nǹkan tí wọ́n bá fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kí kálukú jọ fẹnu kò ká lè mú kí àlàáfíà kó jọba ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀. Tó bá pé initially the normal thing yẹn náà láti follow ní ànímọ́ ní problem torí pé àfọ́lọ́ ẹ̀ náà ní kálukú ṣe ń jà fún pókè let everybody go on their own. Biafra should go, Yoruba nation should go. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Àwọn aráàlú là nígbà fáwọn tó ń represent wa. Àwa là nígbà fún wọn torí tá a bá ti gbà fún wọn Yorùbá ní ẹni bá dákẹ́ ó ní tara rẹ̀ ṣe kí ni tara ẹ̀ á bá dákẹ́ ìdí tá a sì gbọdọ̀ gbà fáwọn tó ń so lórí wa nìyẹn láti máa mí sọ̀rọ̀ pé ní gbogbo gbàṣẹ́ a gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ rí solution sí nǹkan tó wà nílẹ̀. Ìlú ò fararọ́ o ìlú ò fararọ́ rárá ìlú ò fararọ́ oríṣiríṣi bẹ́ẹ̀ la ṣe ń pe ààrẹ tó wà lórí oyè ààrẹ Tinubu kọjọ àkókò tí wọn lélẹ̀ ọba tó jẹ tìlú tòrò orúkọ rẹ̀ kúkú ní parẹ́ eléyìí tó dẹ̀ jẹ náà tìlú òtòrò orúkọ rẹ̀ ò ní parẹ́ o Elizabeth ẹ̀ṣẹ́ Yorùbá nation àwọn èèyàn náà àwọn èèyàn mi sọ yẹn Ọ̀kẹ́ Owótáíwò ẹ̀ṣẹ́ Yorùbá nation ni.
honorable people not honorable anymore. Àwọn ìyá ẹ̀ honorable ti dàgbà. Kò lè jáde àríwá kan náà, àwọn kan náà ni wọ́n mọ̀ sọ ẹ̀rìn wa. Ẹ̀yin lọ́nà fi síbẹ̀, bóyá àwọn tó wá súnmọ́ yín, bóyá ọ̀tọ̀ nìkan tí wọ́n sọ fún yín. Ẹ jẹ́ káwọn sọ ọ̀kan tó ń ṣẹlẹ̀ fún yín. Economy burúkú tá ń lò yìí. Yeah, economy burúkú ni. Ó ti gbé ọ̀ṣọ́ lọ́rùn àwọn èèyàn. Economy tá ń lò yìí. Ó ti gba mọ́tò níjẹ àwọn èèyàn. Economy tá ń lò yìí. Ó ti gbóúnjẹ tó dá lẹ́nu ọ̀pọ̀lọpọ̀. Ẹlòmíì kan gbé mọ́tò kiri ni pé kọ́mọ láyé mi ti bàjẹ́ yányán. In tí ń ra epo tí ń ra ìlọ ń gbà wẹ̀rẹ̀ ni. Ẹlòmíì ò tẹ nǹkan tó ń ṣe lásìkò yìí. Kí ló wá dé? Economy yìí ti gbà láfíà lára ẹlòmíì. Ẹlòmíì oògùn ló ń live on a daily basis. Owó tí ó fi rògùn ó ti dàgbà kò. Sàṣàgbákò nípa jọmọ Nàìjíríà. This is too much now. Àwọn tẹ́rù pé wọ́n tọrọ owó, wọ́n ti ń tọrọ owó. Ẹ̀yẹ lọ́ra nǹkan báyìí náà ra tẹ̀sán pé tọ̀ sáàjẹ́ kémi náà wọ́n mọ́ra wọn. You will see people begging for money. Àwọn ọ̀tọ̀kùlú, honourable people, not honourable anymore. Àwọn ìyá àti bàbá wọn ó ní bó ṣe máa ń ṣe láàrin ara wọn, àwọn ọmọ onímọ̀ kan tó ń ṣẹlẹ̀. Àwọn ọmọ ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn. Wọ́n jáde fún àwọn ọmọ bàbá mi ti sálé, ìyá mi ti sálé nítorí pé ó fẹ́ fún ọmọ lóúnjẹ sáàsàgbá kò bá táwọn yẹn orílẹ̀-èdè Nàìjíríà lọ síbòmí ó ti lágbára. We have people that can talk, not to fight jàgídíjàgídí, but they will not talk. I'm voicing for the whole masses, average Nigerians. This is not easy anymore. Sọdáhùn nípa jọmọ Nàìjíríà. Ẹ jẹ́ kí wọ́n sọ kinní kan fún yín. Ẹ ń sọ wípé ọ̀rọ̀ epo yìí, yí pé few people làwọn tí wọ́n ń tán kó owó ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà papọ̀. Ṣé bí you know them now? Why don't you deal with them? Ṣebí ìjọba amúnimóògùn ni wọ́n mọ̀, we deal with them, not the whole Nigeria. Káwọn wá sọ́fà fún nǹkan ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ dí. Àwọn èèyàn lọ ń gbá àwọn ọ̀kadà gun ni. Àwọn èèyàn orí mọ́tò gbé jáde mọ́. Kí ló dé sàdáràn ni? Èyí ò bẹ́ẹ̀. Kí ló wá dé? Àwọn few people ẹ̀ wá ń kó kí ló dé? Níbo lè fẹ́ kó lọ? Ẹ jẹ́ kí n sọ fún yín ọba tó jẹ tìlú rojú àgbàgbé ẹ̀. Tó jẹ tìlú àgbàgbé. Ọ̀rọ̀ ìwé bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀mí oníkálukú àti gbé síwájú rẹ̀. Oníkálukú fìlì ẹ̀ pẹ̀lú nǹkan tó bá wẹ̀. Ẹ̀yin náà Ọlọ́run. Ẹ̀gbọ́n sìn ara ń ka àwọn èèyàn onílàwà náà ṣe ń gbé wá ara ń ka àwọn èèyàn oríṣiríṣi wọn lẹ́yìn Ọlọ́run tó jẹ́ pé ẹkàn síbẹ̀ ni pé ẹ̀gbọ́n nǹkan tí tó ń ṣẹlẹ̀ àdéhùnkì à ń sá ẹ pín kinní yìí ẹ pín ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ pé ṣé yẹ kó jà rẹ Tinubu ló máa pín tí ò bá wá pín ta ló tó yẹ kó pín sáwọn tó fẹ́ kú sórí oyè àwọn Fúlàní tó láwọn làwọn ní Nàìjíríà sọ̀rọ̀ pé àwọn náà máa pín ni ìdí tí gbogbo ọmọ Yorùbá náà sì gbọdọ̀ tètè máa pariwo lélẹ́yìí mo ti sọ lórí àwọn ètò tá a ti ṣe sẹ́yìn ẹja jígìrì sójúṣe wa ẹ jẹ́ káwa náà máa pariwo Yorùbá nation la fẹ́ ní gbogbo bíkíbi tá a ti ṣètò pátápátá ìtí wáyé pé tiwa náà ní ká máa kọ́mẹ́ǹtì tó pé tiwa ní ká ṣíà tó pé tiwa ní ẹ jọ̀ọ́ ẹ mọ̀ ṣàkọ́ síbẹ̀ ní pé Yorùbá nation la fẹ́ pé àdẹ̀fẹ́ kankan míì mọ́ ju Yorùbá nation náà lọ ohun tí tó bá dẹ̀ pin fún wa náà ni tí kú bá tiẹ̀ lọ tá à ń jẹ́ orúkọ wa ìgbà ilà láfíà ó tó ìjọba torí àwọn kìíní ò fẹ́ ká lọ àwa là ní dákẹ́ àwa là ní gbà fún wọn torí pé ọ̀rọ̀ ni ò wáyé Oníkòyí ò sí mogun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ẹ jẹ́ ẹ máa pín ètò yìí káàkiri ẹ jẹ́ ká mọ̀ wípé referendum o self determination o gbogbo nǹkan tó bá sáà ti gbà tí kálukú sáà fi bá tiẹ̀ lọ ni kí wọ́n ṣe nǹkan táwa ń fẹ́ nìyẹn gbogbo nǹkan tó bá sáà ti gbà bí wọ́n sáà ṣe tí Nàìjíríà sáà fi túká táàfin kálukú fi mọ jórúkọ bàbá tó mọ jórúkọ ìyá ẹ̀ ìyẹn la fẹ́ ìyẹn làwa fẹ́ ìyẹn náà sì láriwo táwa ń pa torí èyí kẹyọkẹyìn náà lólóyè sì ń pariwo mọ́ pé Nàìjíríà ò wọ́ọ̀kì mọ́ ẹ pín yẹn jẹ́ kí kálukú mọ lọ́ọ́lé ẹ̀ àbí nǹkan tó léyè náà sọkọ́ nìyẹn ṣé kìí ṣe tí Sunday Igboho sọ nìyẹn Nàìjíríà ò wọ́ọ̀kì mọ́ gbogbo ara wọn pé kò wọ́ọ̀kì bọ́ ẹ pé kínní yìí ẹ jẹ́ kí kálukú mọ bá tiẹ̀ lọ ẹjọ́ ẹ bá láìkè tó yí o ẹjọ́ mo bẹ̀ wá ni ẹ mọ̀ ṣíà rẹ o ẹ mọ̀ ṣíà rẹ àníjógùn pọ̀ o ẹ bá láìkè ẹ bá ṣíà ẹ bá subscribe sórí ìkànnì yìí ẹ ṣé o ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́.